Ẹ káàbọ̀ padà, ṣé dáadáa ni mo bá yín? Dáadáa lèmi náà wà o, dáadáa la ó mọ̀ bára wa, nílùgbàdì àìsàn, ẹ ṣàmì ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé àwọn sinimá tó ládùn tó lóyin tí gbọ́ngbọ́n tún kàn sí ni mo máa ń mú wá fún yín. Eléyìí tí mo tún mú wá lọ́tẹ̀ yìí, ẹ wò ó kọjá bẹ́ẹ̀. Sinimá yìí ò tí ì jáde o, ṣùgbọ́n bí ó bá ṣe ń lọ gbogbo ìgbàkúgbà tó bá jáde, wọn ó máa jẹ́ kí ẹ mọ̀. Nítorí náà, ẹ like kí ẹ subscribe sí channel yìí kí ẹ má bàa miss ẹ̀. Àkọlé sinimá yìí ni a pè ní ọmọ Lefi. Àwọn òṣèré tó kópa nínú sinimá yìí ni Dele Odule, Emmanuel, Olawale Samuel, Marvin Tokubo, Bàbá Èkó, Bàbá Ọ̀gẹ̀dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí dá lórí alàgbà ìjọ tí ó ń sin Ọlọ́run lójú méjèèjì, ṣùgbọ́n tí àwọn ọmọ tí ó bí jẹ́ pàṣẹ fún láti ara ojú ọ̀nà tí wọ́n ń tọ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ìpè kan náà ni ó padà yí gbogbo wọn padà, ṣùgbọ́n kí wọ́n tó yí padà, irú ọ̀nà wo ni wọ́n ń rìn, irú ìwà wo ni wọ́n ń hù, báwo ni wọ́n ṣe jẹ́ sí bàbá wọn. Ṣé Ọlọ́run ọba kúkú mọ dán gbàgbọ́ àwọn èèyàn tí ẹ wò? Ẹ wo sinimá yìí ó kọjá bẹ́ẹ̀, àfi kẹ́ ẹ rí kẹ́yìn náà wò. Tí sinimá yìí bá jáde tán, orí Yoruba Plus ni ẹ ti lè rí wò, ṣùgbọ́n ìgbàkúgbà tó bá jáde, wọn ó tún mọ̀ mú ìròyìn rẹ̀ wá fún yín. Nítorí náà, ẹ like kí ẹ subscribe. Èmi ni tiyín tòótọ́. Ó dàbọ̀.